Mo dẹnu ọkọ̀ mo sinmi o. Mo dẹnu ọkọ̀ mo sinmi. Ogun Ọjájá kókó gbòmọ̀ṣọ́ rí. Àdìgún mo dẹnu ọkọ̀ mo sinmi. Michael mo dẹnu ọkọ̀ mo máa sinmi o. Mo dẹnu ọkọ̀ mo sinmi. Ogun Ọjájá kókó lè bàbá ẹ rí. Mo dẹnu ọkọ̀ mo sinmi. Àròyé níṣẹ́ ẹ̀ bá kà ó. Ìgbé kíké níṣẹ́ yẹ. Àròyé níṣẹ́ Àlàmọ̀kẹ́. Torí àròyé ni ó jẹ́ ńlẹ́ràn Ọlọ́run ni ó jẹ́ ńlẹ́ràn létí. Ẹni ṣọjọ́ òbí ló ní gbéra nílẹ̀ ó di ìdè. Àríkẹ́ ní kí n pè é bí ológun ẹ̀rọ. Ó ní ojúlóge Àmọ̀kẹ́ bá ń pè é bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Àríkẹ́ ní pè é bí elégbèjà dání. Àríkẹ́ ní kí n pè ọ́ kórè kó wú kó dìde jọyìn lábẹ́ aṣọ. Aládìgún o. Olúwatìmílẹ́yìn gbéra nílò dìde. Michael ṣe bí ìwọ ní ké sí. Àní ò gbéra nílò dìde ṣe bó ní ní ṣọjọ́ òbí rẹ gangan. Ó mọ̀mọ́ kó ọdún òkú ìyèdún kórìjọ òpẹ́. Àṣẹ iṣẹ́ ọmọdún ọdún ayọ̀ ló mọ̀ ṣe ọdún dùnnú ọdún re ni. Torí jẹ́jẹ́ ń jẹ́jẹ́ mi mo jókòó mi. Mèmi ò kúkú tètè mọ̀ pé òní ní ṣọjọ́ òbí rẹ. Àríkẹ́ ló gbé wá o. Ó pè mí lórí àǹgó ó pé ojúlóge Àmọ̀kẹ́ akérò òní ní ṣọjọ́ òbí Àdìgún. Olúwatìmílẹ́yìn Michael gangan. Òní gangan ní ṣọjọ́ òbí rẹ ó jàre mọ́ bọ̀ wá báńkì. Àṣẹ iṣẹ́ ọmọdún kò gbó bí olúgbogbo ti gbó. Kò gbó bí olúgbogbo ti rí gbó kò fọwọ́ pa kò fèrègì ìjòbì. Ó wá ní kanjúkú lágbára Elédùmarè. Mo pé gbogbo ohun tó bá dáwọ́lé pátápátá ni yóò mọ yọrí sí ire lágbára Ọlọ́run. Gbogbo ibi tẹ́gbẹ́ ẹ̀ bá ti ń náwó ní bá wọn nájú. Ọwọ́ rẹ̀ ò ní kàn sàlẹ̀ àpò. Ó ní dẹni akànlẹ̀ bò. Wọ́n ní wá ọtí. Ẹni iwájú ni ó ní dẹni ẹ̀yìn láyéláyé. Àdìgún mọ́ gbọ́ dídùn ẹnu mi. Torí Àríkẹ́ ló ní mọ̀ bọ̀ ní gbàǹgede. Ó gbá Àdìgún ṣe ènìyàn o. Pátí tó kanlẹ̀ tó kan òun ni adúmọ̀dán. Ọkùnrin ogun. Ọkùnrin rọgbọdọ̀ tí ṣọjọ́ òbí ló ní. Àmọ̀kẹ́ wá báńkì. Àríkẹ́ ní ń kí ọ lógúnlógún ní ń kí ọ lọ́gbọ̀n ó ní ń kí ọ ní wèrèwèrè pé ó kú ọdún. Ó wá ní kánjúkú lágbá Ọlọ́run ọba ẹsẹ̀. Mo pé ṣé o kúkú mọ̀ pé lógúnlógún ní láńsò lọ́dún. Yìí kan á sì so lọ́gbọ̀n. Ó wá ṣe tọdún ọdún èyí tó ń gbogbo wa ó jọ ṣe tẹ̀mí nítorí tó ọmọ àìkú tí ń ṣe báàlẹ̀ ọ̀rọ̀ lágbára Elédùmarè ọba ni. Àríkẹ́ ní ń kí ọ dáadáa o. Ó ní ń kí ọ dáadáa. Ó pé òkú ọdún òkú ìyèdún o. Happy birthday to you o. Àdìgún tí ṣọjọ́ òbí ló ní. Olúwatìmílẹ́yìn Michael òkú ọdún. Mo gbá Àríkẹ́ wá ní súré kí n mọ́ ọ lọlé àwọn bàbá tó bí ọlọ́mọ. Mo ṣe tán mo fẹ́ mọ́ relé àwọn bàbá rẹ gangan. Gbogbo ẹni bá fẹ́ relé àwọn bàbá rẹ bá mi pé wọ́n kan súnmọ́ bí kán wá gbọ́ dídùn ẹnu mi. Torí Àríkẹ́ ló rán mi níṣẹ́. Àríkẹ́ ló ní mọ́ dákọ̀jọkọ̀jọ lọlé bàbá tó bí ọlọ́mọ gangan. Ó ní Ògbómọ̀ṣọ́ níṣe láwọn bàbá tó bí ọ. Ọmọ ajílété níbi wọ́n gbé ń jíjẹ kàkọ́ tó mú kọyangan lé. Àdìgún mọ́ gbọ́ dídùn ẹnu mi. Mọ́ gbọ́ dídùn ẹnu mi. Ọ̀gbọ́n ní bá wọn jà wọ́n lọ́gbọ́n nínú nílé bàbá tó bí ọlọ́mọ. Jagunjagun ní bá wọn ṣe. Mo bá ọjà mo lówó ẹbọ nílé. Àjàgùn Mádé olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun ni wọ́n kí bàbá tó bí i lọ́mọ. Ìyá Bàrúkú wọ́n ní ẹ̀gbọ́dọ̀ òwòkó. Bàbá Bàrúkú wọ́n ní ẹ̀gbọ́dọ̀ òwòdò. Kòkó gbẹ̀gìrì lọ́sọ̀nù lẹ́gbàrú ilé. Lẹ́fi sùkúsùkú tẹ̀ dákẹ́ kú nílé bàbá tó bí ọlọ́mọ. Láìkú ẹlẹ́tí ẹgbẹ̀rin. Ibi ẹ̀pẹ̀rì sí làwọn máa pè ní ìsàlẹ̀ òkè ni. Ibi ẹ̀pẹ̀ fò sí làwọn máa pè ní ìsàlẹ̀ ẹ̀fọn nílé bàbá ẹ̀yìn. Ibi ẹ̀wá pọ̀ rásínkọ́. Ibẹ̀ láwọn máa pè ní ìsàlẹ̀ ọ̀rá nílé bàbá tó bí yín lọ́mọ gangan. Wọ́n ní bàbá yín wá jagunjagun títí. Ó jagunjagun.
ó jagunjagun ó fọ̀pá ó fogun jà nílé baba ẹ̀yin gangan ogun wájàjà kókó wọn l'Ógbómọ̀ṣọ́ rí nílé Ajíléńté níbi wọ́n gbé jíjẹ kàkọ́ tó mú kọyangan lé. Àdìgún o mo ṣe kúrú mo ṣe mọ̀lẹ́pà èkú là ń ṣe láàpá àní ṣẹ́gun nílé baba tó bí ń lọ́mọ láyé mọ̀ ń ká ọmọ akẹ́wọ̀ gbé ẹ̀yìn lọ ni wọ́n kì í lé baba tó bí ọlọ́mọ gangan Olúmọ mi ọmọ àtẹjọ méjò igbó ló fi dúdú sójú èjòlá ló fi gúgù sọ̀rọ̀ rọgbọdọ nílé baba tó bí ọlọ́mọ torí bá ó ròde a ó máa tọrọ aṣọ ni bá ó ròde a ó máa rèé tọrọ ẹ̀wù láàní ọ̀ka ẹjí ní tọrọ ẹjọ lọ́wọ́ àwọn baba tó bí ọlọ́mọ láyé ọ̀ka ọmọ akẹ́jagun Olúmọ mi ọmọ àtẹjọ méjò ni wọ́n kì í lé baba rẹ̀ Ògbómọ̀ṣọ́ ìlú oní ọgbọ́n akíkanjú ní gbẹ̀bẹ̀ òjàre ṣe bí ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ lẹ́sọ̀dọ̀ Ògbómọ̀ṣọ́ lọ́jọ́ sí ògbómọ̀júgun ògbó ṣẹ̀gíṣẹ̀gí ògbó èṣù tí ń jiyàn ọmọ agbólógbó níbi wọ́n gbé ń jẹ kàkán tó mú nǹkan yangan lé dúdú fọ̀rọ̀ gbogbo ṣàpamọ́ra wọn náà Ògbómọ̀ṣọ́ lóde kò délé wí ó délé orò fóògùn torí ògùn ló lọ́jọ́ kan ìpọ́jú orí ẹni ló lọ́jọ́ gbogbo ọmọ àpèbí mọ́nú Ajíléńté ṣe bí ẹni yóò Ògbómọ̀ṣọ́ kò lè ó kọ̀ lẹ̀ ó kọ̀ mẹ́lẹ́ ó kọ̀ gbéraga nílé baba tó bí ọlọ́mọ ogun òjàjà kókó Ògbómọ̀ṣọ́ Ajíléńté níbi wọ́n gbé ń jíjẹ kàkọ́ tó mú kọyangan lé nílé baba tó bí ọlọ́mọ Àdìgún àṣeyé ṣàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe ọdún dùnnú ọdún rẹ̀ torí Àríkẹ́ ló ní kó gbọ́ bí Olúgbógbó ti ń gbọ́ Àríkẹ́ ní kó gbọ́ bí Olúgbógbó ti rí gbó kó fọwọ́pá kó ferigi ìjòbì ó ní orógbó ló ní ogbó sílé ayé obì ló ní obì kú dànù ọjàre ó ti wá ṣọdún èyí ohun gbogbo wa a ó jọ ṣe tẹ̀mí ìtòwó tọ ọmọ àìkú tí ṣe báàlẹ̀ ọ̀rọ̀ lágbára Elédùmarè ní.